All Progressive Congress. Ẹ̀yin ará àti olùgbé ìfàkọjàyò constituency, àsìkò ti tó láti fi ìbò sọ̀rọ̀ fún ìdàgbàsókè, fún ìtẹ̀síwájú àwọn ohun amáyédẹrùn, ọ̀nà tó já geere, ètò ààbò tó múnádóko àti ìlọsíwájú. Ẹ jẹ́ ká a tú yáyà láti dìbò fún àwọn olùdíje dúpọ̀ ẹgbẹ́ òṣèlú APC wọ̀nyí, látorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Alhaji Kashim Shettima fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ká a tún tẹ̀ sójú ẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Olúṣọlá Sanwó-Olu àti Dr. Kadri Hamzat lẹ́ẹ̀kan sí fún ìtẹ̀síwájú iṣẹ́ ribiribi ní ìpínlẹ̀ Èkó. Dókítà Ide Atolúrántí Adébúlé, CC West fún Lagos West Senatorial District, Honorable Benjamin Adeyemi Olabinjo, Talk and Do fún ìfàkọjàyè Federal House of Representatives, Honorable Adéwálé Tèmítọ́pẹ́ Adédèjì já ọmọtọ́nsọ fún ìlẹ́gbẹ̀mọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ìfàkọjàyè Constituency 1, Honorable Emmanuel Olótú fún ìlẹ́gbẹ̀mọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó ìfàkọjàyè Constituency 2. Má sọ̀bọ̀ rẹnu, ìbò ẹ lágbára ẹ, dìbò fún ìlọsíwájú, dìbò fún ìdàgbàsókè, dìbò fún ìtẹ̀síwájú rere. Olùkéde Ọ̀gbẹ́ni Abdulwasil Sulaimon Alẹ́sinlọ́yẹ, ọmọlúàbí Òjokòrò, APC Progress. All Progressive Congress.